Ìbá Olódùmarè, atẹ́rẹrẹ kárí ayé àṣebá o. Ìbá bàbá mi Edward Òrìṣà Tọ́lá kọ́lọ́n máa fọ̀rún kẹ́ bàbá mi. Iwájú tí bàbá mi kọjú sí kọ́lọ́n jẹ́ ó máa dáa. Ẹ̀yìn tó sì fílẹ̀ kọ́ mọ́ bàjẹ́. Atún ti mọ́ sólẹ̀ mí ìdí tí ó tún wúlò fún ọ. Ǹjẹ́ ọmọ pé nínú kó o ṣí àìtò mi, ajá ànfàní fẹ́lòmíì. Bá a gbé kámẹ́rà síbi orí ìjímẹ̀rẹ̀ yìí. Àwọn ọṣẹ́ téèyàn máa ń lò. Ẹ rí i pé kí ló jẹ́ kí n máa fà àwọn ọṣẹ́ lẹ̀ gan-an lẹ́nu jẹ́ mẹ́ta yìí pàápàá jùlọ lórí àsìkí. Àwọn kan ti ri pé bọ̀ bá lo eegun èèyàn tó ò lo rí èèyàn. Àwọn kan tiẹ̀ ti ri bí ìwà tó ò lè jẹ́ nǹkan kan nú ayé. Àwọn kan ti rí ń rí wípé lílo nǹkan èèyàn yìí ọ̀nà ni tí kì í sì sọnà. Àwọn wá gbé tò kalẹ̀ wípé kí lá máa fi ran àwọn èèyàn lọ́wọ́ tólúkálùkù ó fi máa mọ̀ wípé kò dìgbà tá a bá pa èèyàn tàbí tá a bá lo nǹkan èèyàn ká tó máa jẹ́ èèyàn. N tó já gbé tò yìí kalẹ̀ ni láti máa ṣí àwọn èèyàn létí wípé ibi tá ẹ fojú sí yẹn kò sọ́nà ńbẹ́ o, ìparun ni. Ṣùgbọ́n ìgbà tẹ́lòmíì ò rí èèyàn sọ fún un kò jẹ́ mọ̀ pé ọ̀nà ìparun lòún fẹ́ tọ̀. Àìmọye àwọn tó ti wò ètò mi tán ní bàbá, àwọn ò mọ̀ pé béèyàn ò bá lo nǹkan èèyàn yẹn lè jẹ́ èèyàn. Mo ní àwọn tí wọ́n ń fi ọ̀nà kẹ́ ẹ máa lo nǹkan èèyàn mọ̀ yín, àwọn tó fẹ́ ba ayé yín jẹ́ lọ́mọba generation yín jẹ́ ni. Ó ní kí ni mo wí? Mo láwọn tó fẹ́ ba generation yín jẹ́ ni. Gbogbo ẹni tó bá yin tojú ìṣẹ́jú pé bọ́ọ̀ bá lè rí èèyàn ò lè jẹ́ èèyàn. Tó ò bá lọ kẹ èèyàn, tó ò lọ ẹran èèyàn, tó ò lè gun èèyàn ò lè jẹ́ èèyàn. Àwọn yìí làwọn tó fẹ́ ba ayé rẹ jẹ́ tó ò gbọ́dọ̀ yàgò fún. Orí ìjímẹ̀rẹ̀ ni, ìkódẹ ni, owó ni, sìgá ni, ó ti tán. Ọkàn ni, títò ni. Àwọn iṣẹ́ tó ń lò tó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ẹja bẹ̀rẹ̀. Torí wọ́n ní bá a bá débi iṣẹ́, ṣíṣe là á ṣe. Eléyìí ni ewé ọ̀là. A dà sí bí 1,000 báyìí. A dà sí bí 1,000 báyìí. Bí mo bá ṣètò nìyẹn ṣètò o. Ẹ láìkẹ́ ṣí àì kọ́mẹ̀ntì. A wàá mú owó báyìí. Etí ọ̀tún ni a kì í eléyìí bọ̀ báyìí. Etí òsì ni. Etí òsì ni a kì í kódẹ bọ̀. A wàá mú sìgá. Kò síwu sìgá tẹ̀ ẹ́ lélo. Ẹ rí i pé oríṣi sìgá méjì ń mọ ìfà sìgá rí ń dẹ̀ fa. Ṣùgbọ́n mo ẹni wà ń lẹ̀ kò sí tó lè lò. Ẹlòmíràn tó máa bí mí lè lò pé bàbá ìwù sìgá wa ni ká lò kò síwu sìgá tó lè lò. Iṣẹ́ yìí dá débi wípé iṣẹ́ tí mo máa sì kí wá tààrà ni o. Ó ní ọlá pé bí wọ́n ṣe bẹ́ẹ̀ lórí ẹ kì í sìgá bọ̀ lẹ́nu báyìí. Ẹ jẹ́ káwọn èèyàn rí bá a ṣe tó yẹn. Ìkódẹ ní etí òsì 1,000 tá a fi wé ewé ọ̀là òun létí ọ̀tún ẹ wàá fi sìgá sí orí ìjímẹ̀rẹ̀ nù o. Ẹ bá mú bíléèdì wá kí fi gé okùn tá a fi dé yìí nítorí wípé ibi tí wọ́n ti bẹ́ẹ̀ ládàá kó lè sopọ̀ kó lè pé òun ló jẹ́ ká fi okùn dí ẹ láìkẹ́ sí ara rẹ̀. Oṣó lẹ̀tọ́ ya wèrè ni.
sẹ́rí àwọn sẹ́tí yẹn mọ lò tí ò ní nke ìyẹnú tọkàn rẹ ọmọ balẹ̀ àwọn ẹniṣẹ́ yìí. Mo fẹ́ gé okùn yẹn kí n tó gbé sínú agbada nítorí pé àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ tọ́pọ̀lọpọ̀ kì í ṣàkíyèsí tó fi máa mú kí oògùn dàbí ìgbà pé ò jẹ́ òun nìyẹn. Àwọn nǹkan kéékèèké mi ń bẹ ẹlòmíì yóò lọra ewé lọ́jà yóò mọ rí ewé mi nínú ewé yẹn kò wá ní yọ kúrò. O lè mọ wò pé báyá kò nídìí o lè mọ wò pé àbí nǹkan kan ni bàmógùn náà kàbí kí n fi sọ́rí bàmógùn náà kan kí n fi sáré parí iṣẹ́ yìí. Ọbẹ̀dà. Àwọn sẹ́tí yẹn olóòtú òfin dúpẹ́ tí ó dúpẹ́ fọ́lọ́run ni. Ẹja fògùn náà já etí ọba lẹ́nu wọn ní kí ìgbọ́n ju ní lọ ẹyà mọ̀bẹ̀wá. Ẹ wo kìí ṣe rí èèyàn o ọfọ ọlọ́run bẹ̀yìn o dáa nígbà náà ni èmi ejò wọn ò lórí kò sí tí ilé fi bú rẹ̀ sẹ́rí òní wọn ò lórí o ọfọ ọlọ́run bẹ̀yìn o ẹ ṣí ààrẹ dáadáa wọn ò débẹ̀ rí ìkó dẹ létí òsì a fi wéwé ọ̀la létí ọ̀tún sẹ́rí báyìí ẹ fi sìgá sí ní ẹnu. Ìlú báyìí ewé ọ̀la ẹ dà lé lórí ògún bá dé. Sẹ́rí pé kò hàn bí kankan mọ́ gbogbo ìgbà tẹ́yìn náà bá jó gbọ́dọ̀ fi ewé yẹn bò ó tí ò ní hàn bí kankan mọ́ ni o. Sẹ́dúọ̀dù ẹni tí ọba tí lu ọsẹ yìí ló miss tọba wà lórí péjì mi tó kí la ọsẹ yìí you really miss a lot. Kí ló dé tó ṣe wá torí àwẹ̀ mi torí ọ̀pọ̀lọpọ̀ pariwo pẹ̀lú lé bọ́ọ̀ bá ti wá rówó sosólẹ̀ tó osólẹ̀ ńlá ṣùgbọ́n tó wò pé 20,000 yìí owó tó lè bu girlfriend rẹ ni tàbí kó fira sàwámà fún tàbí kò fira chicken republic fún tàbí kò fira captain cook fún òun ní 20,000 wọkàn rí ìrìpọ̀ fẹ́ sanwó nù tó máa ní magic soap òun ní tó máa ní wonderful soap òun ní tó máa ní ọṣẹ na ọṣẹ òun ní tó máa ní òṣìṣẹ́ ọ̀tá òṣìṣẹ́ ìmùlẹ̀ òṣìṣẹ́ aṣínà òṣìṣẹ́ àṣírí bíbò tó ọba wa ti lò tó bá ní ọ̀nà ti dì fún ti sáré wọn lóògùn ìjẹ́lẹ̀ wọ̀rọ̀ ọ̀sẹ̀ edward yìí. Ọ̀sẹ̀ o bàbá mi ló ní ọ̀sẹ̀ bàbá mi ni èmi wá sọ lórúkọ rẹ̀ kọ́ máa jẹ́ orúkọ rẹ̀ kínú rẹ̀ ó lè máa dùn ṣùgbọ́n gbogbo owó tó bá ra iṣẹ́ mi àbí tó ṣiṣẹ́ mi lọ́nlẹ́yìn tó bá dá ọ lóhùn mo fọlọ́n bíọ́ nǹkan kan tí mo fẹ́ lọ́dọ̀ ni pé mo bá fàdúrà ra bàbá mi lọ́wọ́ ọwọ́ àṣìṣe bàbá mi àbí mo ta iṣẹ́ fún ọ àbọ̀ ọ̀ra iṣẹ́ lọ́wọ́ mi ọlọ́run wá lọ bọ́ ọ̀la mu kó o tó dúpẹ́ lọ́wọ́ mi tó bá ti dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi bá fàdúrà ra lọ pé wájú tí bàbá mi kọjú sí kọ́ máa dà ẹ̀yìn tó sì fílẹ̀ kọ́ mọ́ bàjẹ́ láéláé 20,000 péré lọ́sẹ̀ yìí tó bá ti ra ọsẹ̀ o miss tó máa ní ọsẹ̀ ju ọsẹ̀ lọ òun ní tó bá ti lo ògùn tán ní ògùn ọ̀jẹ́ láàárẹ̀ gbọ́kàn ní bàbá fágbẹ́rọ́ ẹsẹ̀ dàkáǹtì yín mo fẹ́ ránṣẹ́ gan ìwọ́kàn tí ẹ̀ ráwọ̀ tí nǹkan bá ti dojúrúmọ lọ́wọ́ tó ti rìnrìn fẹ́rẹ̀ bí wàá pé bóyá o ò tiẹ̀ kò sọ́nà àbáyọ mọ́ tọ́nà ti dí tó ti ṣògùnṣògùn tọ́nà bí wàá pé ọ̀jẹ́ lọ́sẹ̀ 20,000 yìí nínú ìpè nínú àdúrà ọmọ ìfìkan ránṣẹ́ sí mi just 20,000 naira wọ pè mí sóde nọ́mbà mi tọ́ba ti parí ètò sanwó lálẹ́ yìí àgbọ̀ fi ránṣẹ́ láàárọ̀ la àwọn tó ń ránṣẹ́ yìí tọ́ máa ti sanwó stanley la máa ń fi ránṣẹ́ wọ́n dẹ̀ ń lò wọ́n dúpẹ́ ìwọ́n tó bá ti owó ṣògùn ńlá nọ́mbà tó pè mí sí rè 08030456383 08030456383.
20,000 ni wọn yẹn ná o. O ní 20,000 ni wọn yẹn ná. Ìwọ lówó wà dúpẹ́ fọlọ́run. 20,000 ni ọṣẹ tó jọṣẹ lọ, ọṣẹ tó na mọ, ọṣẹ tó jọṣẹ ẹgbẹ́ ẹ lọ. Bọ́ọ̀ bá ti rówó sọṣẹ́ ńlá o sólẹ̀ ńlá, ìwọ kọ́kọ́ bèrè fílẹ̀ ná, kọ́kọ́ mọ tí gbogbo òde ayé rẹ lọ. Kọ̀ọ̀kọ́ náà kọ́kọ́ mọ sí fún ọkọ́ máa rówó jẹun, kọ́kàn rẹ kọ́kọ́ mọ balẹ̀. Ìlú ìlọrin ni mo wà, ẹniwà tẹ́ bá ti wá mi bọ́ all over the world. Tẹ́ bá ti sọ̀kalẹ̀ ńlù ìlọrin yẹn kàn gbọ́kàdá ẹlẹ́ lọ sí ilé epo MM Ibrolac lágbo ọba. Ẹniwà tẹ́ bá ti sọ̀kalẹ̀ gbọ́kàdá àbí mọ́rúwá àbí tẹ́ksí ẹlẹ́ lọ sí ilé epo MM Ibrolac lágbo ọba. Ilé epo MM lágbo ọba. Fọ̀gánáísà kan bẹ lọ́pọ̀sìtì ilé epo yẹn Alhaji Hasan Ọmẹ́dẹ. Wọ́n bèrè lé Fágbérò ọmọ Òrìṣà Tọ́lá. Àpèsè ìṣègùn àgbáyé ọmọ bíbí ìlú Mọ́dákẹ́kẹ́ tó wà nílùú Ìlọrin. Ẹ ní dààmú o. Ọkàn yóò balẹ̀ mo kí ọba ọba ìlú Ìlọrin pé ẹ̀kọ́ àti ìlú àwẹ̀ ẹ̀mí ọ̀rọ̀ yìí oṣù o. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ o. Àsìkò ti yín ìlú Ìlọrin ọmọ tẹ̀síwájú ni o. Àsìkò ti yín ọlọ́wọ́ fi ìlú Ìlọrin lọ́kàn balẹ̀ o. Ìlú Mọ́dákẹ́kẹ́ náà wà ní bàjẹ́ tí mo ti wá o. Àní rogún bẹ̀ mọ́ o. Mo fi kíkì mi kí ọba ọba ìlú Ìlọrin ṣeéwù aláwòyà Ṣùmọ́ká Minanas. Ìlú Ìlọrin ọmọ tẹ̀síwájú ni pẹ̀lú àṣẹ Ọlọ́run ilé Alímì ò ní dàrú o. Ẹ láìkẹ́ ṣíà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé mi ní Facebook ẹ lọ sórí YouTube àwọn àǹfààní bẹ́ẹ̀ ẹ lọ sórí TikTok àǹfààní bẹ́ẹ̀. Òrìṣà Tọ́lá Ifágbérò Herbal Medicine Limited òní ní YouTube. Òrìṣà Tọ́lá Ifágbérò Herbal Medicine Limited òní ní Facebook. Òrìṣà Tọ́lá Ifágbérò Herbal Medicine Limited òní ní TikTok. Àní dààmú o. Ẹ láìkẹ́ kẹ́ ṣíà rẹ̀ títí dìgbà ìrìn ìdá tún pàdé. Ire o ẹ ní gbọ́kú sí mi, èmi náà ní gbọ́kú sí yín. Ó dàbọ̀.